Today after spending nearly 2 weeks abroad. The Special Advisor on Information and Strategy, Bayo Onanuga, disclosed this on a post he shared on X today. Earlier, the presidency had assured Nigerians that the president remained fully engaged with national government despite his stay overseas. Tinubu had departed for Paris on 2nd April 2025 for a 2-week working visit. The federal government is set to boost Nigeria's grid capacity by an additional 4,000 megawatts by the end of 2026. This was disclosed in a statement by Bolaji Tunji, Special Advisor on Strategic Communications and Media Relations to the Minister of Power, Adebayo Adelabu, disclosed that the federal government has engaged reputable engineering, procurement and construction companies to expedite the process under a new strategic direction approved by President Bola Tinubu. He said that the president approved the distribution scope to be delivered by other reputable engineering, procurement and construction companies with the requisite technical, financial and financing capacity. The leadership of the 10th Senate has announced a shift in the date of its resumption. The earlier date for resumption was fixed for 29th April 2025. In an internal memo signed by the Senate Clerk Andrew Bona Nwoba, dated 20th April 2025, the Senate postponed its resumption date to 6th of May. The Senate's delayed resumption date is due to the May 1st International Workers' Day, which is a public holiday, and to also allow lawmakers to attend to constituency matters. Now, residents of Plateau State have taken to the streets to protest over the continued killings of indigenous residents by gunmen suspected to be Fulani militants this morning. The demonstrations, led by Christian leaders, including the state chairman of the Christian Association of Nigeria, Reverend Polycarp Lubo, commenced at the Fave Junction Community Road, causing a heavy gridlock and stranding commuters. The protests comes amid a surge in violent attacks by gunmen in various communities, with over 100 people killed in Bokos and Basa local government areas in the past 2 weeks. The protesters, brandishing placards with different inscriptions, were seen marching towards the Rayfield Government House. On the foreign scene, the Kenya Wildlife Service has disclosed that a 14-year-old girl has been killed by a lion on the outskirts of Nairobi. According to the Conservation Agency, the child was snatched from a residential compound on a ranch next to Nairobi's National Park. The alarm was raised by another teenager, and KWS Rangers followed tracks to the nearby Mbagathi River, where they found the primary school girl's remains. The lion has not been found, but KWS said it had set a trap and deployed search teams to look for the animal. But moving on, the Vatican has disclosed that the Bishop of Rome, Pope Francis, has passed at the age of 88. He passed at 7:35 a.m. this morning. Francis's death came just a day after he delighted the crowds of worshippers at the Vatican on Easter Sunday with an appearance on the balcony at St. Peter's Basilica, despite still convalescing after a severe illness. Francis had come close to dying twice earlier this year while suffering from pneumonia. Now, Norway's Prime Minister, Jonas Gahr Støre, and Finance Minister Jens Stoltenberg will meet with United States President Donald Trump in Washington on Thursday. The meeting at the White House will, among other things, cover the security policy situation, NATO, and the war in Ukraine, as well as trade and business topics. The Trump administration announced a 15% tariff on goods imported into the United States from Norway as part of a wider global effort with trading partners around the world. In line with many other countries, the tariff has been lowered to 10% for a 90-day period. Now, talking sports, the Confederation of African Football has announced fixtures and venues for the 2025 Under-20 Africa Cup of Nations. CAF also released the dates and kick-off times for the group stage and knockout fixtures of the biennial competition. Egypt will host the competition from 27th April to 18th May. The hosts will face Zambia in their opening fixture at the Cairo International Stadium on Sunday, 27th April.
Seven-time champions Nigeria will begin their campaign against Tunisia at the June 30 Stadium, Cairo, on 1st of May. Aliyu Zubairu's side will also come up against Morocco and Kenya in the group. Senegal will begin their title defense against Central African Republic in the opening Group C match on Friday, 2nd May in Suez. The top two teams from each group, along with the two best third-place teams, will progress to the quarterfinals. You can visit our website on www.dominion.org.ng to listen to us live and interact with us. You can also follow us across our social media platforms on Facebook, Instagram, TikTok, YouTube and LinkedIn at Dominion Broadcast and on X at Dominion Cast. That ends the news at 1. I'm Runke Giwa Onafua. Thank you for listening. Akínyìn kú dédé àsìkò yìí, ìròyìn àgbáyé ló ń dé sí ojúwòran yín láti iléeṣẹ́ móhùnmáwòrán ti Dominion. Ṣáájú ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ Tinubu yóò padà sórílẹ̀-èdè Nàìjíríà lónìí. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, kìnìún pa ọmọ ọdún 14 ní ilẹ̀ Kenya. Pope Francis dágbére fáyé lẹ́ni ọdún 98. Nínú ìròyìn eré ìdárayá, àjọ tó ń rí sí ìdíje bọ́ọ̀lù ilẹ̀ adúláwọ̀ kéde ibi tí ètò ìdíje ti ọdún yìí àti àsìkò ìdíje fáwọn tí ọjọ́ orí wọn tó ń bẹ lábẹ́ 20 ọdún fún ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ yóò ti wáyé. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́, Olúbùnmi Ọ̀kẹ́ ló mú wá sí ojú ìwòran yín. Ààrẹ Bọ́lá Tinubu ní ìrètí wà wípé yóò padà sórílẹ̀-èdè Nàìjíríà lónìí lẹ́yìn tó ti lò bí ọ̀sẹ̀ méjì nílẹ̀ òkèèrè. Olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ ìròyìn àti ààtò Báyọ̀ Ọ̀nànúgà ló sọ lójú ọ̀rọ̀ yìí ní ojú òpó X lónìí. Ṣáájú ní iléeṣẹ́ ààrẹ ti fi tó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà létí tó sì ti ṣe ìdánilójú fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ààrẹ ni ó ń ṣiṣẹ́ rẹ̀ pẹ̀lú bó ti ṣe wà lókè òkun. Tinubu òun ló tẹkọ̀ létí lọ sí ilẹ̀ Paris ní ọjọ́ kejì oṣù kẹrin ọdún tá a wà yìí tó sì wà lọ́hùn-ún fún odidi ọ̀sẹ̀ méjì léyìí tó lọ fún ìrìn àjò àbẹ̀wò lẹ́nu iṣẹ́. Ìjọba àpapọ̀ ló ti ṣetán báyìí láti ta búrùjí ẹ̀ka iná ọba nílẹ̀ yìí pẹ̀lú ṣíṣe àfikún mẹ́gáwáàtì 4,000 títí òpin ọdún 2026. Eléyìí ni wọ́n ṣíṣọ lójú ẹ̀ nínú àtẹ̀jáde tó ti ọ̀dọ̀ Bọ́lájí Túnjí tí ṣe olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ìkànsíraẹni àti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbóhùnsáfẹ́fẹ́ léyìí tó sì ń sọ lórúkọ alákòóso fọ́rọ̀ àmúṣagbára nílẹ̀ yìí Adébáyọ̀ Adélabú. Ó ṣọ lójú rẹ̀ wípé ìjọba àpapọ̀ ló ti fi tó àwọn iléeṣẹ́ onímọ̀ ẹ̀rọ àti àwọn ẹni ọ̀rọ̀ kàn létí láti tètè gbé ìgbésẹ̀ tó yẹ lórí ọ̀nà tí wọ́n gbà léyìí tó sì sọ di mímọ̀ wípé ìjànlóǹtẹ̀ ló ti wáyé látọ̀dọ̀ ààrẹ Bọ́lá Tinubu. Ó sọ di mímọ̀ wípé ààrẹ ló ti jan pínpín àwọn ìlànà eléyìí tó yẹ kí wọ́n pín látọ̀dọ̀ àwọn iléeṣẹ́ tó lórúkọ eléyìí tó jẹ́ iléeṣẹ́ ìmọ̀ ẹ̀rọ tí wọ́n lè fi ra àwọn irinṣẹ́ àti àwọn iléeṣẹ́ tí wọ́n jẹ́ iléeṣẹ́ tí yóò ṣiṣẹ́ láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn tọ́rọ̀ kàn pẹ̀lú ẹ̀ka ilé tí ó gbọ́ bùkátà àti bí wọ́n ti ṣe rí agbára láti fi máa gbọ́ bùkátà ohun tí wọ́n bá rà náà. Àwọn olùdarí ní ilé ìgbìmọ̀ aṣòfin kẹwàá ilẹ̀ yìí ni wọ́n ti kéde wípé wọ́n ti sún ọjọ́ eléyìí tí wọ́n wọlé padà síwájú. Ṣáájú òun náà ni wọ́n kéde wípé ọjọ́ 29 oṣù tá a wà yìí ní ilé ìgbìmọ̀ yóò wọlé fún ìjókòó padà. Àmọ́ nínú ìwé eléyìí tí wọ́n fi síta tó sì jẹ́ wípé akójànú ilé Andrew Ogbonna Nwoba ló buwọ́ lù ú ni wọ́n ti sọ di mímọ̀ wípé wọ́n mọ̀ wọlé padà fún ìjókòó ní ọjọ́ 6 oṣù karùn-ún.
gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ìdíwọ́ tó wáyé lórí ìwọlé padà ilé ìgbìmọ̀ aṣòfin yìí òun ló ní ṣe pẹ̀lú ti ọjọ́ kìíní oṣù karùn-ún eléyìí tó jẹ́ ọjọ́ tí wọ́n ti pe àmọ́ fáwọn òṣìṣẹ́ lágbàáyé láti ṣe pọ̀pọ̀ ṣìnṣìn àyájọ́ wọn léyìí tó sì jẹ́ ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ àti láti fi àyè gba àwọn aṣòfin ọ̀hún láti lè gbọ́ nípa àwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn ẹkùn ìdìbò wọn. Nínú ìròyìn tó ti ìpínlẹ̀ Plateau jáde, àwọn olùgbé ní ìpínlẹ̀ ọ̀hún náà ni wọ́n ti bọ́ sí ìgboro báyìí tí wọ́n sì ń fi ẹ̀hónú hàn lórí ìṣẹ̀lẹ̀ ìṣekúpani àwọn olùgbé lágbègbè náà èyí tó ń tọwọ́ àwọn agbébọn jà bí èṣù èyí tí wọ́n fura sí wípé wọ́n jẹ́ àwọn Fúlàní. Ní òwúrọ̀ ní òun náà ni wọ́n gba ìgboro kan pẹ̀lú àwọn pátákó ìfẹ̀hónúhàn lọ́wọ́ wọn eléyìí tí wọ́n fi ń pe àkíyèsí ìjọba àti àwùjọ àgbáyé láti bá wọn dá sí ìṣẹ̀lẹ̀ ìṣekúpani tó ń wáyé. Ìfẹ̀hónúhàn ọ̀hún òun náà ni àwọn olórí ẹ̀sìn nínú eléyìí tá a ti rí alága fún ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi ní ìpínlẹ̀ ọ̀hún ẹni ọ̀wọ̀ Polycarp Lubo èyí tí wọ́n sì gbìnàyà ní gbàgede Fọ́fùwẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún léyìí tó sì mú kí lílọ bíbọ̀ ọkọ̀ kó pakasọ àti àwọn èrò ọkọ̀ níbi tí kò sì sí lílọ bíbọ̀ ní ojú ọ̀nà èyí tí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ náà tó sì tún wà. Ìfẹ̀hónúhàn yìí ló wáyé láàrin ìgbẹnusókè àkọlù látọ̀dọ̀ àwọn agbébọnjà lọ́kàn-ò-jọ̀kan àwọn agbègbè tó ń bẹ ní ìpínlẹ̀ náà pẹ̀lú ọgọ́rùn-ún àwọn èèyàn tó ti lé tí ikọ̀ aṣekúpani tí wọ́n ti dẹ́mi wọn légbodò ní ìjọba ìbílẹ̀ Bokos àti ìjọba ìbílẹ̀ Basa ní ọ̀sẹ̀ méjì tó kọjá sẹ́yìn. Àwọn olùfẹ̀hónú ọ̀hún pẹ̀lú àwọn pátákó ìfẹ̀hónúhàn lóríṣiríṣi òun náà ni wọ́n yan lọ sí iwájú ilé ìjọba eléyìí tó wà ní Railfield. Nínú ìròyìn tó ti ilẹ̀ òkèrè jáde, iléeṣẹ́ eléyìí tó ń rí sọ́rọ̀ àwọn nǹkan ẹranko ńlá nílẹ̀ Kenya ló ti ṣiṣọ́ lójú ẹ̀ wípé ọmọ ọdún 14 kan tí ṣe ọmọbìnrin òun náà ni kìnìún ti ṣe bẹ́ẹ̀ dẹ́mi rẹ̀ légbodò ní ẹnu ìloro ti Nairobi. Gẹ́gẹ́ bí àjọ ọ̀hún ṣe sọ, wọ́n ní ọmọ yìí òun ni kìnìún yìí ṣàìdédé gbà nínú ilé kan ilé tó ń bẹ nítòsí ibi tí wọ́n ń kó àwọn ẹranko yìí sí èyí tó jẹ́ ti ilẹ̀ Kenya. Gẹ́gẹ́ bí ẹnìkan tóun náà jẹ́ ọmọdébìnrin tó ké gbàjarè lásìkò tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, wọ́n ní àwọn tí wọ́n jẹ́ abo òun náà ni wọ́n tẹ̀lé ọmọ yìí láti lọ mú kìnìún yìí àmọ́ tó jẹ́ wípé kò sẹ́ni tí ṣe àná tó jẹ́ ọjọ́ ìsinmi àjíǹde pẹ̀lú bó ti ṣe farahàn lójúde ti ijó àgùdà ti St. Peters pẹ̀lú bí ó ti ṣe ń jí pépé kúrò lọ́wọ́ ọ̀kan-ò-jọ̀kan àwọn àìsàn eléyìí tí ó ti ń bá a fínra. Francis ló ti fojú rinjú pẹ̀lú ikú lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ṣáájú nínú ọdún tá a wà yìí léyìí tó sì jẹ́ pé àìsàn òtútù àyà òun náà ló ń bá a fínra. Ìròyìn àgbáyé ń tẹ̀sí ọwọ́ wájú pẹ̀lú ìròyìn eléyìí tó ní ṣe pẹ̀lú ilẹ̀ Norway àti ilẹ̀ Amẹ́ríkà níbi tí olóòtú ilẹ̀ Norway Jonas Gahr tó ti sọ di mímọ̀ àti alákòóso fọ́rọ̀ ètò ìṣúná nílẹ̀ ọ̀hún níbi tí wọ́n ti ṣèpàdé Washington ní ọjọ́ Àlàmísì. Ìpàdé ọ̀hún ló sì ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò àti èyí tó ní ṣe pẹ̀lú ti àjọ NATO àti ogun tó ń lọ lọ́wọ́ ní ilẹ̀ Ukraine pẹ̀lú ti okòòwò àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì tí wọ́n jíròrò lé lórí. Ìṣàkóso ààrẹ Trump ló kéde ìdá 15% owó orí lórí àwọn ọjà eléyìí tí ilẹ̀ ọ̀hún tó ń gbé wọlé sí ilẹ̀ Amẹ́ríkà gẹ́gẹ́ bí ara ọ̀nà láti ṣe àmúgbòrò ẹ̀ka okòòwò ní ọ̀hún ní ìbámu pẹ̀lú àwọn orílẹ̀-èdè mìíràn eléyìí tí wọ́n ti san kòǹkò owó orí lórí àwọn ọjà tí wọ́n ń gbé wọlé sílẹ̀ Amẹ́ríkà. Ní báyìí pẹ̀lú ìpàdé tí wọ́n ṣe, wọ́n ti gbé ẹ̀dínkù débá gbèdéke ìdá 15% tí wọ́n fi gbélé orí ọjà tó ní ṣe pẹ̀lú ọjà Norway léyìí tó ti wà ní ìdá 10% báyìí fún odidi ọjọ́ 90. Nínú ìròyìn tó ní ṣe pẹ̀lú eré ìdárayá, àjọ tó ń rí sọ́rọ̀ eré ìdárayá ilẹ̀ adúláwọ̀ ni wọ́n ti kéde àwọn ọjọ́ àti ibi tí ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ fún ife ẹ̀yẹ adúláwọ̀ tó wà fáwọn tí ọjọ́ orí wọn tó ń bẹ láàrin 20 ọdún ní eléyìí tí wọ́n sọ di mímọ̀ wípé àwọn ọjọ́ yìí àti ìfẹsẹ̀wọnsẹ̀ tí ó mọ̀ wáyé ni wọ́n ti gbé kalẹ̀ ní ìpele nípele. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀, ilẹ̀ Egypt ni ó mọ̀ gbàlejò ìdíje ọ̀hún tí yóò sì máa bẹ̀rẹ̀ ní ọjọ́ 27 oṣù kẹrin ọdún tá a wà yìí sí ọjọ́ 18 oṣù karùn-ún ọdún yìí. Ilẹ̀ Egypt ni ó mọ̀ wákò pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn láti ilẹ̀ Zambia nínú ìdíje léyìí tí wọ́n fi ṣíde ife ẹ̀yẹ fún ti ilẹ̀ adúláwọ̀ tí ó sì mọ̀ wáyé ní gbàgede ti Cairo ní ọjọ́ Sunday
tí ṣe ọjọ́ ìsinmi ọjọ́ 27 oṣù kẹrin ọdún tá a wà yìí. A ò ní rí jù báyìí lọ fún ìròyìn àgbáyé fún ti àsìkò yìí. Ẹ lè kàn sí wa ní ojú òpó wa ní www.dominion.org.ng láti máa gbọ́ wa àti láti máa wò wá. Bákan náà lẹ lè tẹ̀lé wa ní àwọn ojú òpó ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo ní Facebook, Instagram, TikTok, YouTube àti LinkedIn @Dominion Broadcast. Òun lẹ́tẹ̀ láti rí wa wò ní ojú òpó X @DominionCast. Èyí lópin ìròyìn àgbáyé fún ti àsìkò yìí. Olúbùnmi Ọ̀kẹ́ lórúkọ tèmi. Ẹ ṣé fún ìwò tẹ́ ń wo iléeṣẹ́ móhùnmáwòrán ti Dominion.